Ni oro la message of life. Agba pe ja si wi pe eto ni wi ke gbogbo ohun to ba ti je anfani fun omo eniyan eto ni ki awon oloye awon ojogbon ninu aye lasiko ki won ma mu wa sinu aye agba pe ja si pe ohun ti message of life wa fun na ni lati mu awon ti yo se aye lanfani wa sinu aye agbara to wa ninu oro la n ba oro bo wa lori e ti a de tin salaye nipa bi aye se keji oro latenu awa eniyan ti won fun oro ni ara nitori ki a le ma mo pataki oro ki oro wa o si ma ni akosile lakoko gege bi a se ma n ki olohun ka to wonu oro aki oba oro asiri to wa lara oro oro to n gbenu omo eniyan fohun oro to sora edo didi oro to n fohun jade oro ti gbogbo aye n pe to fi ara e han omo eniyan ìyẹn ló fà á tó já sí pé gbogbo ẹ̀dá tó bá sáyé á kọ́kọ́ máa bira ẹ̀ wípé ta lọ́lọ́run tó dáhùn ọlọ́run tó dá wa sínú ayé wà nínú èrò èrò ló ń di ọ̀rọ̀ àṣẹ tó ń di ọ̀rọ̀ lára ọmọ ènìyàn là ń pè lọ́lọ́run a kí ọba ọ̀jọ̀gbọ́n àgbà tó fi rẹ̀ rú gbogbo ayé lójú a kí ọba àrà àrà alára gbà yí dá ọba aláàánú jùlọ lóore jùlọ ọba tó dá àwa ọmọ ènìyàn tó wá fi mímọ̀ ṣe ẹ̀ṣọ́ fún wa táwa náà fi wá gbà wípé a ju gbogbo ẹ̀dá tó kù tọ́lọ́run ọba dá lọ bí a ṣe ń kí ọlọ́run ní gbogbo ìgbà tó já sí pé lórí gbogbo ètò wa lọ́sẹ̀ọ̀sẹ̀ a máa ń fi tọ́lọ́run síwájú tó sì dá wa lójú wípé a gbójú lé olúwa ò ní jogún òfò nítorí pé olúwa la gbójú wálé la sì gbọ́kàn wálé ní ààyè yí ààyè wa message of life foundation gẹ́gẹ́ bá a ṣe máa ń wá lọ́sẹ̀ọ̀sẹ̀ bá a ṣe ń kí ọlọ́run tó já sí pé orúkọ ọlọ́run la fi máa ń wọlé bẹ́ẹ̀ náà la ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ lólùfẹ́ dáadáa tó já sí pé bí message of life bá ti wà online báyìí ẹ ti máa máa drop message ẹ ti máa máa kí wa ẹ ti máa máa lù wá lọ́gọ ẹnu ẹ ti máa máa yàn wá gbogbo yín la kí o mo máa sábà ń sọ wípé olólùfẹ́ méjì ló wà àwọn kan wà tó já sí pé wọ́n fẹ́ràn wa lójú wa wọ́n fẹ́ràn wa lẹ́yìn wa ṣùgbọ́n wọn ò ní ìyọ̀nda wọn ò láàyè wọn ò ní àsìkò láti fi hàn wá bí àwọn ṣe ń fẹ́ràn wa tó àwọn ẹ̀dá kan wà tó já sí pé àwọn ń fẹ́ràn wa ṣùgbọ́n wọ́n ní ìgbàláàyè láti tún fi hàn wá pé àwọn ń fẹ́ wa látara iṣẹ́ tí ọlọ́run ní kí ó máa tọwọ́ message of life jáde mo sọ lọ́sẹ̀ tó lọ pé ẹlòmíì gan ti ẹ̀fẹ́ morúkọ wa mọ́ a ní message of life message of life adúpẹ́ lọ́wọ́ ọlọ́run gbogbo ẹ̀yin olólùfẹ́ dáadáa tí ẹ̀ ń fìfẹ́ hàn wá tẹ́ ń dúró tì wá tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́ àtẹ̀yìn tẹ́ ń sọ pé ẹ gbà a tún fi ran ètò yín lọ́wọ́ ìgbésí ayé tiwa náà ò ní kú message of life ò ní kú bá a ṣe ń wọlé ni à ń kí àwọn tí wọ́n ti wọlé pẹ̀lú wa ṣe rí kíkí tá à ń kíra wa yìí a fi ń wẹ́kọ̀mù àwọn tí wọ́n bá ń wọlé pẹ̀lú wa ní ìbẹ̀rẹ̀ ni so ká lè máa mọ rírì wíwọlé pẹ̀lú wa ni gbogbo ojú tó ń wò wá lálẹ́ yìí ò ní fọ́ o gbogbo etí tẹ fi ń gbọ́ wa lọ́sẹ̀ọ̀sẹ̀ ọlọ́run ò ní di etí náà gbogbo wa ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀ nínú nàìjíríà a kí arábìnrin olúwa ṣeun Adéọlá Abógunlóko Ibrahim Adigun Al-Wadud
Miriam Jimoh, Enjinia Joseph, Adetunji, Yusuf Maruf, Ayola Radeke, Ibrahim Lawal, Abiodun Ademola Akinwale, Adeola Modino Aneke, Miriam Jimoh, Bola Abiodun, Eseku Adoti o, Prof. Sam Ola Ola Olaju, Miriam Jimoh, Akodu Mustafa, Afolabi Lekan, Akim, Akindele Abbas, Adesina Ojesanmi, Togunde Fatima Olamide, Akindele Abbas, Obi Christopher, Rashida Rashid, Faith Nduka, Miriam Jimoh, Babatunde Adeola, Fa Juji, Abikilele, Babatunde Adeola, Fa Feyitimi, Eniola Adetunji, Eniola Adetunji, Olugbade Ola Oluwa Toiba, Feti, Ora ke gbo awon ton wa online na lati kiyen Adenike John gbo en te ti drop message thank you awon ton wa online ju be lo sugbon en te drop message fun wa na la le roruko yin lati kiyen so gbo en te wole pelu wa to ja se pe gbo gba ta ba ti wa e ti wa pelu wa e ti nreti kinun ta tun fe mu wa sinu aye Olorun oba laanu fun rara e aduo ti wa koni fi wale a si tun bo ma wa pelu wa on ta mu wa sinu aye lasiko yi ni to bi se pataki ka ki gbogbo eyin lolufe message of life ni wi pe bi omo eniyan to ba ti le nkede ayo to njin rere ire to njin rere ire bi a o ba ri omo eniyan kan gba lowo e ijin rere yen bo se wu ko niye lori ko lanfani to ijin rere yen o waste a ri ninu awon ojise olohun awon anabi olohun ti oluwa pe to ja si pe nigba to ya nigba ti pipe won o je tewo gba lowo awon omo eniyan ipe won waste nitori pe gbogbo ta ba polowo bo ti wu ko nje na dun to awa si restaurants yo tobi lati bi bayi doke lohun awa tun pe awon ti won mu nje se dada bo se wu ko nje na dun to ta o ba ro omo eniyan je onje yen waste la fin ki gbogbo eyan olulufe te n wa pelu wa lori eto wa message of life foundation leni ka ma foro gun tori pe ko sasiko wakati kan na ni a nlo awon ma tesi waju e bi alaye oro ti a tin so bo wa wi pe kini to nje agbara oro ati pe kini ati awon irawo ko si inu oro ti a nso ati salaye lose to lo bi awon irawo se ni influence lara oro a je ko yo aye pe vowel lo n di agbara lara oro awon kan ma n pe ni the animate spirit, the animate soul of the word. Ohun ni nto lagbara to nfi emi sara oro la fi so wipe teyan ba ko oro to ba ti yo vowel letters be ku oro yen oni se so mo koni se ka mo koni nitumo lawon eleko fi gba wipe asiri to wa lara oro ohun gangan ni vowel be na la fi salaye lose to lo wipe asara oro ta n pe ni vowel yen meje ni won nipile mejeje yi lo ni se pelu gbolohun ati akosile olorun ninu iwe mimo mejeje ta ti akosile dodo wa bibeli ati qurani irawo mejeje ti o dominate awon vowel mejeje ta ni aye kokko detect yi ohun ni ta saleye fun wa bi pe ohun ni sun moon mercury venus mars jupiter saturn irawo mejeje yi ohun lawon irawo ti oluwa n so wipe ohun da tohun se wahala da fodidi ojo meje o wipe ohun da somo meje ile meje laarin odidi ojo meje o da awon fojo mefa kuhani lo da awon fojo mefa o fojo keje o fi gun wa si aye ase sori ite bibeli ni o da awon fojo meje onka ti gbogbo e sa ku si ounje meje o da somo meje ile meje o sise yen fun odidi ojo meje aha so irawo mejeje yi lawon eleko gba wi pe won cast o nje asiri labe vowel mejeje la fi so wi pe asiri to n di ase lara oro ti omo eniyan ba so ohun la n pe ni irawo
kí làwọn àpẹẹrẹ, kí ni àwọn àmì ìràwọ̀ tá a fi ní ìràwọ̀ ń ṣiṣẹ́ nínú kádàrá wa? Òhun ni àwọn vowel tí à ń wí yìí ló fà tó jásí pé àwọn lẹ̀mí nínú ọ̀rọ̀. A ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí àlàyé tí à ń ṣe lọ́sẹ̀ tó lọ. Àwọn èèyàn ń pè wá, wọ́n lù wá lọ́gọ ẹnu pé ètò tẹ́ ẹ̀ ń ṣe yìí ètò tó lágbára ni. Bá a ṣe máa ń sọ wípé a ò wá sáàyè yìí láti da ìgbàgbọ́ ẹnìkankan rú o, àbí láti ba ohunkóhun jẹ́ o, a ò wá sáàyè yìí o láti da ìjọ kankan rú o, àbí láti sọ pé ohun tí lágbájá kan ṣe ò dáa o. A ò wá sáàyè yìí láti kọ̀ndẹ́mù iṣẹ́ àwọn bàbá tàná. A ò wá sáàyè yìí láti sọ wípé ẹnìkan ò ṣe èrè o. Ohun tá a wá sáàyè yìí fún òun ni pé ohun tí Olúwa fi mọ̀ wá, tá a bá pàdé tọ́lọ́run jẹ́ ó jẹ́ ìpín wa, káwa náà mú un wọnú ayé, káyé ó lè máa jàǹfààní ẹ̀. La fi máa ń sọ wípé gbogbo ẹni tó bá láǹfààní láti wọ orí ètò yìí lọ́sẹ̀ọ̀sẹ̀, lọ́sẹ̀ kọ̀ọ̀kan, tó bá ti láǹfààní láti wọ bẹ̀, ẹ̀tọ́ ẹ ni. Nítorí pé ohun tọ́lọ́run mú ẹ rí yìí, àwọn èèyàn pọ̀ púpọ̀ lórí afẹ́fẹ́, gbogbo èèyàn náà kọ́ lórí ohun tá à ń ṣe láàyè yìí. Ṣùgbọ́n ohun tó o rí yìí, ìwọ náà gbìyànjú jẹ́ káwọn èèyàn ó já àǹfààní tí ìwọ ń gbọ́ yìí látọwọ́ tiẹ náà. Bákan ló ṣe dọ́dọ̀ ẹ, ẹnìkan ló ṣe ẹ̀ tó fi dọ́dọ̀ ẹ. Jẹ́ kí message of life kó ní ìpín dáadáa láti àtẹlẹwọ́ tiẹ náà. Ìwọ náà ṣe ẹ̀ message of life kí Ọlọ́run kó mú wa tẹ̀síwájú. Nínú àwọn tí a ò lè ṣaláìmá kì í, òun ni Brother Jamiu Hafiz Babatunde. Wọ́n ní mo hide ojú mi. Mi ò kúkú hide, àwọn tí wọ́n dójú mi mọ̀, wọ́n ti mọ̀. So Ọlọ́run á ṣàánú. Angel Hafiz nìyẹn. Ọlọ́run á túnbọ̀ fi wá lọ́kàn balẹ̀. Now, ibi tá à ń lọ lénìí, òun ni mo mọ̀ pé àwọn èèyàn kan á ti máa rò pé face cap wo ni Mr. Best wá dé lénìí. Bó ṣe gbà lénìí nìyẹn, tó bá tún wá tún lè ṣí. Arábìnrin Faith Ndụka ṣáà interpret àlá. Bí èèyàn bá jẹ́lẹ̀kọ́ nípa ìràwọ̀, gbogbo àṣírí gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú ayé náà lọ́lọ́run á máa fi hàn. So kò sọ́nà tá a bá gbà tí ò ṣe é gbà. So interpretation of dream ó wà lábẹ́ ìràwọ̀ náà ni. So ẹjá tẹ̀síwájú ká má fi gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún ti wọlé pẹ̀lú wa tá a lè dárúkọ akínyún. Ọlọ́run á túnbọ̀ mú wa tẹ̀síwájú. Now a fẹ́ tẹ̀síwájú ká wo kí ni tó ń jẹ́ èrò. A sọ lọ́sẹ̀ tó lọ yí pé ọ̀rọ̀ méjì ló wà o. Ọ̀rọ̀ kan wà ni à ń pè ní gbólóhùn ẹnu. Ọ̀rọ̀ kan wà ni à ń pè ní èrò. Ọ̀rọ̀ inú ọ̀rọ̀ ẹnu là ń treat tá à ń ṣàlàyé àwọn ìràwọ̀ tí ó wà lára ẹ̀. Ọ̀rọ̀ inú ni wọ́n ń pè ní èrò. Nítorí pé sometimes tó bá jókòó wàá feel wípé ó dàbí pé nǹkan kan bá ẹ sọ̀rọ̀. Gbogbo èrò tó ń rò yẹn ọ̀nà méjì ló mọ wá. Àwọn àdàbí pé inú ọkàn ni. Ṣùgbọ́n wàá máa rí ibi wípé nǹkan kan ń sọ ọ́ sí ẹ létí. A máa dún ní sound ní gbólóhùn nínú ẹ lọ́hùn. Ìyẹn ni inner talk, inner word tá à ń pè ní thought, èrò inú. Èrò inú kí ló ní ṣe pẹ̀lú kádàrá? Nítorí pé ohun tá a jókòó lé ní message of life. Òhun ni liberation, illumination. Nípa àwọn àṣírí tó wà lábẹ́ ìràwọ̀ látara kádàrá ọmọ ènìyàn. Kí ni ohun táwọn àṣírí yẹn? Kí ni ohun tí wọ́n ń ṣe? Kí ni ohun tí ìràwọ̀ ń sọ nípa kádàrá? Àyánlérè Fúnmilọ́lá, nọ́mbà tẹ máa kọ́ra pè wá sí lẹ́yìn ètò wa ṣe máa fi sílẹ̀. Nọ́mbà tẹ dẹ̀ máa pè wá sí lórí ètò yìí láti béèrè ìbéèrè a ṣe máa fi sílẹ̀. Agbára tó wà lára ọ̀rọ̀ òhun ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lára èrò inú. Wà á ti gbọ́ rí ẹlòmíà ní tóun bá fẹ́ ṣe nǹkan tóun bá ti sọ fún èèyàn kí nìyàn ò ní ṣe ṣe. Tí n bá fẹ́ ṣe nǹkan tí n bá ti sọ fún èèyàn kí nìyàn ò ní ṣe ṣe. Ìyẹn túmọ̀ sí pé lábẹ́ ẹbẹ̀ yẹn o, nínú ọ̀rọ̀ ìta níbẹ̀ ni ìṣubú irú ẹni bẹ́ẹ̀ wà. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan tún wá wà sí pé tán bá fẹ́ ṣe nǹkan tán bá ti rò ó lọ́kàn kí nìyàn ò tún ní ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ orú wọn lẹ máa bá lẹ́ni tí inú ìbànújẹ́ á máa sábà wà nínú ìgbésí ayé ẹ̀. A máa bànújẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà torí pé látara èrò ikùn èrò inú ni nǹkan ti ń ṣe kádàrá tiẹ̀. A sì ń bọ̀ lára kí ló ń jẹ́ sábà bí ènìyàn tó ń da kádàrá ẹnìkan rú, ènìyàn tó ń bayé ẹnìkan jẹ́, àwọn tá à ń pè ní sábà bí nìyẹn.
ẹnìkan tó kọ̀ dúró wípé inú mi ò dùn sí lábájá mo fẹ́ ba ayé ẹ̀ jẹ́ mo lágbára kan tí mo lè fi kọ́ńkà láìfẹ́ jẹ́ kí n finish ẹ̀. Ènìyàn nìyẹn. Kí ni tó ń pè lénìyàn? Kí ni tó ń jẹ́ tàbí lára ènìyàn? Báwo ni èèyàn ṣe ní influence àti pé ta ló ran ńṣẹ́? Kí ló fà á tí èèyàn fi máa lágbára láti kọ́ńkà kádàrá ẹnìkan? Ṣé lóòótọ́ lèèyàn kan ń ṣe ẹ́? Ṣé lóòótọ́ lẹnìkan ń mójútó kádàrá ẹ̀? Ṣé lóòótọ́ ni wọ́n pa kádàrá ẹ̀ dà? Gbogbo bẹ̀yẹn a ṣì ń bọ̀ wá. Ṣùgbọ́n kí ni tó ń jẹ́ èrò nínú ọkàn? Èrò ọkàn, èrò inú, báwo lèrò yẹn ṣe ní ṣe pẹ̀lú kádàrá wa? Mo kàn fẹ́ ká wọlé, ká wo báwo ni èrò ṣe ń gbárajọ sínú ọkàn látara mímọ́ ìràwọ̀? Báwo ni èròǹgbà, báwo ló ṣe ń gbárajọ sínú ọkàn látara mímọ́ ìràwọ̀? Èrò ń gbárajọ látara kinní kan. Ibi tá à ń bárọ̀ wa bọ̀ lálẹ́ yìí ni wípé kí ni ìhà tí ìràwọ̀ kọ sí èrò ọkàn, tí èrò ọkàn fi ní ṣe pẹ̀lú kádàrá? Ṣùgbọ́n kí ló kọ́kọ́ ń di èrò? Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ohun tó ń di èrò lára ọmọ ènìyàn wà ní pé tán bá bí ẹ́ wípé kí ló ń produce èrò inú sí ẹ lọ́kàn ìwọ́gàn mọ́? Nǹkan báyìí ló fà á tó fi ń ronú báyìí. Ẹlòmíà ronú jákujàku. Èrò inú ló mẹ́lòmíì sọ̀rọ̀ sọkúsọ tẹ máa sọ pé kó gbẹnu sọ̀hún. Wọn ò pè ẹ́ sọ̀rọ̀, ìwọ ò sọ̀rọ̀ gidi rí. Torí pé èrò ẹ̀ ò kì í da. Èrò àròjinlẹ̀ ló mẹ́lòmíì ní sùúrù á jẹ́ kí gbogbo ẹni tó fẹ́ sọ tẹnu wọn kọ́ sọ ọ́ tán. Òun wá sọ ọ́ ní gbẹ̀yìn tó wọ́n máa sọ tiẹ̀. Àwọn èèyàn wá sọ pé ọ̀rọ̀ lágbájá máa ń tẹlẹ̀ gan. Mo ti mọ̀ pé tó wá máa sọ̀rọ̀ á máa rí solution. Torí pé èrò ló ń ṣíwájú ọ̀rọ̀. Èrò ni bàbá, èrò ni ìyá tó ń bí ọ̀rọ̀ ẹnu. Kí ló wá ń di èrò? Ìràwọ̀ náà ló ń dèrò. Báwo ni ìràwọ̀ ṣe ń di èrò? À ń pe kinní kan ní wave light. Àwọn kan máa ń pè ní wave ear àbí ear wave rather. Wọ́n á ní ear wave. Ear wave ní kinní kan tó parapọ̀ tó di èmí sínú èmí síta. Ó dàbí àpèjúwe tí a lè fara ìjọ. Òun ni kí ni mo fẹ́ pè é? Nǹkan kan tó fẹ́ gba atẹ́gùn sínú. Ẹ jẹ́ kọ́kọ́ pè bẹ́ẹ̀ ná. Kinní kan tó fẹ́ gba atẹ́gùn sínú. Atẹ́gùn tó fẹ́ gbà sínú yẹn. Èrò inú nìyẹn. Wave ni. Nítorí pé ṣe rí ní atmosphere tá à ń lò yìí. Àìmọye ni nǹkan tó wà nínú ẹ̀ tí ò ṣe é fojú rí. Gbogbo tó wà nínú ẹ̀ tí ò ṣe é fojú rí yẹn. Òun là ń fà sí mú. Bá a ṣe ń fà símú yẹn làwọn ẹlẹ́kọ̀ọ́ fi sọ wípé millions of thoughts. Èrò tí ò lè kà tán ló máa wá sínú ọmọ èèyàn láàrin a second. Nítorí pé millions of air waves ni tó ń fà símú nígbà tó bá ti mí. Tó o bá ti wá mí. Mímí tá à ń mí yìí, afẹ́fẹ́ tó ń wá yìí, ààyè ibì kan ló ti ń wá nínú awòwò. Awòwò tó ti ń wá yìí, àwọn kan sọ pé afẹ́fẹ́ lórí omi ló ti ń wá. Omi tá à ń sọ yìí náà gbogbo ohun tá a dá nínú awòwò sánmọ̀ náà ló wà. Tí omi bá wá ń rìn tó bá ń bọ̀, tí afẹ́fẹ́ bá wá ń fẹ́ bọ̀, ó ti gba ara àìmọye nǹkan kọjá. Ara àìmọye nǹkan tó gbà kọjá yìí, tó o bá ti gbé mi sínú, tó o mí sínú sọ́kàn, ó máa di èrò. Èrò oríṣiríṣi. Ìyẹn ló fà á tó pé nígbà míì inú á bí ẹ. Gbogbo afẹ́fẹ́ tá a ló ń wá yìí, ó ń gbara àwọn ìràwọ̀ tá a sọ pé wọ́n ń ṣiṣẹ́ nu kádàrá wa yìí kọjá. Information tí ìràwọ̀ bá wá ń sọ fún lásìkò yẹn ni wàá fà sí mú. Tó o bá ti fà á sí mú, èrò á yí padà. Ìwọ ló rò ó níṣẹ́. Wípé lágbájá ṣẹ̀ mí, mo fẹ́ lù ú lápèjúwe. Mo fẹ́ lù ú ni àbí ó dìde pé o ti fẹ́ lù ú. Along the line, along the way, bó o ṣe ń lọ. Ló kàn pa dé ẹ̀mí ẹ̀ kàn tó ń sọ fún ẹ pé tó o bá dẹ̀ lù ú kò bá má dẹ̀ tún dá o. Kí ló ń control life ẹ̀? Tá a bá ṣàkíyèsí lóòótọ́ gbogbo ohun tá à ń sọ yìí ó tún ṣe láwọn nǹkan kan míì lẹ́yìn. Tó yá sí pé nígbà tọ́lọ́ ń bá mú wa tẹ̀síwájú lórí ètò wa message of life, a tún lè máa ṣàlàyé kí làwọn nǹkan míì tó tún wà lẹ́yìn ohun tá à ń sọ yìí. A kàn ń ṣàlàyé kí làwọn ìhà tí kí ni ìhà tí ìràwọ̀ kọ sí àwọn ọ̀rọ̀ tí à ń sọ ni tá à ń ṣàlàyé ẹ̀.
lẹ́ẹ̀kan sí gbogbo ojú tó ń wò mí kò ní fọ́ o gbogbo etí tó ń gbọ́ mi ò ní di assignment gbogbo wa ni mo bá sábà ń sọ pé lọ́sẹ̀ ọ̀sẹ̀ lóòótọ́ lálẹ́ àwọn tí wọ́n á sọ pé ah Mr. Best kí ẹ tó bẹ̀rẹ̀ ètò lénìí a fẹ́ sọ́ọ̀bù fún yín Mr. Best wifi rèé message of life lónìí Mr. Best ẹ gbé léyìí Mr. Best ẹ gba tọ̀hún ṣùgbọ́n lórí ètò yìí mo máa ń sábà ń sọ wípé ẹ rí wípé kí n post account number pé ẹ help ètò yìí kì í ṣe pé ò ní ìdí ìrànlọ́wọ́ ṣùgbọ́n ohun tá a fẹ́ nítorí pé kó má wàá di wípé wọ́n fẹ́ gbowó sí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn ni ò jẹ́ káwa náà lè máa post pé account number leléyìí ẹran ètò wa lọ́wọ́ ṣùgbọ́n gbogbo etí tó ń gbọ́ tóun náà mọ̀ wípé ohun tá à ń ṣe yìí a ní ìdí ẹ̀ láwùjọ wa ẹ̀tọ́ wa ni láti support message of life foundation ẹ̀tọ́ wa ni tí wo bá tiẹ̀ wá ní tí a dẹ̀ ń gbàdúrà pé gbogbo ẹni tó bá ń tẹ̀lé wa lọ ní message of life ọlọ́run ò ní ṣe wá láláì ní a tún máa ní ni àwa náà ni kò sẹ́ni tí ò ní tó lè fi contribute sí message of life ó lè má jowó contribution tiẹ̀ òun ni share tó bá share message of life ó contribute sí message of life nìyẹn so gbogbo wa ẹ̀jẹ̀ á gbìyànjú ká gbé ètò yìí kí gbogbo ayé ó rí àlàyé tá à ń ṣe lọ òun ni pé gbogbo èrò tó bá ń wá afẹ́fẹ́ ló ń dèrò owó gan ò lè káyé o ká afẹ́fẹ́ tó ń fà símú tó bá breathe in àwọn olóye àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kó yé wa wípé oxygen tá à ń fà símú à ń gbà á láti ara ọ̀run láti ibi process kan tí wọ́n ń pè ní photosynthesis nígbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ síra wọn òun ló ń bí ìdàgbàsókè ọmọ ènìyàn torí pé òun ló ń bí ìdàgbàsókè àwọn irúgbìn náà nítorí pé gbogbo mímí tọ́mọ ènìyàn mí à ń gbà á látara irúgbìn nígbà tí òòrùn bá ti náwọ́ sí irúgbìn nígbà tí òòrùn bá náwọ́ sí irúgbìn ó ní process látara bẹ́ẹ̀ lọmọ ènìyàn náà àti máa fa mímí sínú fa mímí jáde irúgbìn kọ̀ọ̀kan ló ní ìràwọ̀ tó ń rúlùú ẹ̀ gẹ́gẹ́ bí jásùpé ọmọ ènìyàn kan ló ní ìràwọ̀ tó ń ṣiṣẹ́ lára ẹ̀ ṣùgbọ́n gbogbo ibi tá à ń lọ kọ́ nìyẹn ibi tá à ń lọ ni pé wàá rí wípé nígbà tó bá di imú ẹ̀ pa tó mí mọ́ oxygen tó fà símú láti á sì máa ṣiṣẹ́ bọ̀ díẹ̀ tó bá ti wá di kó o dímú pa pátápátá ikú ti dé nìyẹn ìyẹn ló fà tó yẹ pé ẹni tó kú ni ò lérò la ò mọ ohun tó ń rò ni ò níròónú báwo wá ni ìràwọ̀ ṣe ní ṣe ìràwọ̀ ló fẹ́ determine kí ló fẹ́ rò ẹnìkan ó wà nu kádàrá ẹ̀ wípé tó bá ti dìgbà báyìí o lágbọ́jà kan á yọjú sí á fìyà ìmọ̀dí jẹ́ lágbọ́jà yẹn kàn wá ń ronú nígbà tó dàsìkò tí wọ́n fẹ́ rán lágbọ́jà yẹn kó fìyà jẹ́ ìyẹn wá ń rò pé báwo ni bọ̀bọ́ ẹ̀ ṣe ń ṣe láti jẹun ṣe béèyàn lè mí náà àṣẹ ń ṣiṣẹ́ yìí náà ni kí ló báwo ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe tó bá rí bẹ́ẹ̀ mo ní láti take action lórí bọ̀bọ́ ẹ̀ ok ìyẹn ń jẹ́ ìrànlọ́wọ́ kádàrá arákùnrin yẹn tó sọ wípé nǹkan burúkú fẹ́ ṣe tó bá dìgbà báyìí kí ni tó fẹ́ develop nǹkan burúkú yẹn lára ọkùnrin yẹn èrò láti inú opposite kí n sọ wípé ẹnìkan tó ń já látakò ẹ̀ èrò ló máa fi bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ sí rèrò burúkú sí àwọn ẹ̀dá kan wá wà wọ́n ní agbára ọ̀rọ̀ àwọn ẹ̀dá kan wà wọ́n ní agbára inú àwọn kan wà tó yá sí pé tí wọ́n bá ti sọ̀rọ̀ sínú ayé èèyàn nítorí pé influence àwọn ìràwọ̀ ó ń ṣiṣẹ́ ó gbéra púpọ̀ nínú kádàrá àwọn ẹni yìí tí wọ́n bá sọ̀rọ̀ sínú ayé èèyàn kíní yẹn á dẹ̀ ṣe láìṣẹ̀ṣẹ̀ máa lọ lòògùn láìṣẹ̀ṣẹ̀ máa tó nǹkan lá láìṣẹ̀ṣẹ̀ máa lọ jókòó àdúà láìṣẹ̀ṣẹ̀ máa lọ gbàwẹ̀ ohun tí wọ́n bá sọ sínú ayé ẹni yẹn á dẹ̀ rí bẹ́ẹ̀ torí pé a ní growth a ní energy a ní vibration àwọn ìràwọ̀ yìí lára wa jura wa lọ àwọn ẹ̀dá kan wọ́n wà tó já sí wípé èrò ọkàn náà máa fi ń ba nǹkan jẹ́ tó bá ti rò wípé káyé lágbájá dẹ́ bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ayé ẹni yẹn á máa bàjẹ́ tẹlòmíì connection ni lára àwọn àtọkọ ẹ̀ ìrònú ló fi bàjẹ́ ló fi ba ayé ẹ̀ jẹ́ gbogbo ìwọ náà mọ̀ pé gbogbo àtinú ẹ̀ ò bá ti dùn ayé ọkọ ẹ̀ ò ní dáa kí ló ń banújẹ́ funfun ó yẹ kó o ti mọ̀ pé kò gbọ́n ni tó bá ṣe tí ò dáa fún ẹ pé bó ṣe gbọ́n mọ nìyẹn torí ìwọ ti mọ̀ pé tó o bá ti bínú nǹkan á ṣe kí ló wá ń fa ìbínú yẹn
ìbínú á lọ connect mọ àwọn ìràwọ tó ń ṣiṣẹ nu kádàrá ẹni yẹn tó bá jẹ ìtó ń fún lówó ni ìyẹn á dí tó bá jẹ ìtó ń fún ní tẹsíwájú ni ìyẹn á break torí pé arábìnrin tọmọ kò ní fẹ ó níbi tó ń dí nínú kádàrá ẹ chapter míì ṣe nìyẹn nínú àwọn àlàyé tá a ṣe ń bọ wá ṣe torí pé a ṣe máa sọrọ débi compatibility báwo la ṣe ń sọrọ ìfẹ olólùfẹ ṣé àwọn ẹni yìí dáa púpọ kí wọn fẹra wọn nbo la ti ń mú ṣé lára orúkọ ni kí ló fà á tọpọlọpọ ilé ń dàrú lágbára ọlọrun a sì máa débẹ náà nínú àwọn ibi tá a fẹ lọ a tún wá rí wípé influence connection àwọn ìràwọ yìí tó ń ṣiṣẹ́ nu kádàrá ọmọ ènìyàn tó ń tà ń sọ látàárọ̀ ni pé ìràwọ̀ ló ń yí tó ń mú èrò oríṣiríṣi wá àwọn ìràwọ̀ tó wà lójú sọ kódà oòrùn tó fẹ́ ka 365 days kò dúó oòrùn yẹn ò dúó lójú kan n tí ò ní jẹ́ kí èrò inú wa kó dúó lórí ẹyọ kan nìyẹn wà tún máa ro oríṣiríṣi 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 gbogbo ìràwọ̀ tó kù náà ò dúó lójú kan eléyìí ò ní jẹ́ kí èrò inú ọmọ ènìyàn náà kó dúó lójú kan torí pé àwọn ìṣẹ̀lẹ̀ àwọn ìràwọ̀ yìí ló ń fa ìdàgbàsókè ló ń fa tọjọ́ fi ń gorí ọjọ́ ló ń fa tọmọ èèyàn fi ń dàgbà bó o ṣe rí lọ́dún márùn-ún sígbà tá a wà yìí kọ́ ló rí nísìn ọgbọ́n inú ẹ̀ lọ́dún márùn-ún sígbà tá a wà yìí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nísìn torí pé ọjọ́ orí ẹ̀ náà ò rí bó ṣe rí ní ọdún márùn-ún sígbà tá a wà yìí lásìkò yìí àlàáfíà ò rí bó ṣe rí lọ́dún márùn-ún sígbà tá a wà yìí sásìkò yìí gbogbo àwọn tá à ń sọ yìí ìràwọ̀ ló ń bí wọn ìràwọ̀ ló ń dà wá lágbà wọ́n á sọ pé ọmọ ìràwọ̀ ni wá láfọn pé ìràwọ̀ ló ń gbó ọmọ ènìyàn torí pé ìràwọ̀ ló ń jẹ́ ìjọba lára àsìkò àwa ibi tá a ti máa mà ṣe rí wave air wave tí mo sọ pé ó ń bí thought èrò inú ibi tá a ti máa rà ṣe rí ẹ̀ rí níjọ́ mi wàá rí pé n tó ń rò wàá rí àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tẹ́ jọ ń ronú bákan náà wàá sọ pé we are in tune ronú kan náà lájọ ń rò ǹjọ́ mi wàá wò pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe kó tó sọ kinní yẹn tán wàá ti máa réèyàn mẹ́ta mẹ́rin márùn-ún tóun náà máa sọ pé kinní yẹn wò ó ṣe ọjọ́ míì wàá fẹ́ dá iná ń bẹ èèyàn lórí fóònù ẹ ẹni yẹn wá pè ẹ́ hello bọ̀dá alágbájá hello ìyá alágbájá wàá ní kódà ọ̀rọ̀ yìí ni mò ń rò lọ́wọ́lọ́wọ́ ọmọ ọkọ ni ọmọ kankan o ìràwọ̀ tó wípé ó pè ẹ́ nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ kò túmọ̀ sí pé ọmọ ọkọ ni o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlẹ̀ yorùbá nígbà tá a bá ti ní ìdáhùn fún kí ló kù tá a máa sọ pé a máa wá nǹkan kan gbé fún bí ọ̀rọ̀ ẹni tó lọ́kọ ọ̀run tí mo máa ń sọ yorùbá wá kọ fíìmù wọ́n ní pẹ́ni yóò rọmọ bí wọ́n ní pẹ́ni yìí ọkọ ò dúó lọ́wẹ̀ wọ́n ní pẹ́ni yìí ó ń rí ìbáṣepọ̀ lójú oorun kí ni tó kù wá ti fáwọ̀ pé ẹni tó lè máa báyàn sùn lójú oorun ọkọ ẹ ló máa jẹ ọkọ àárín igbó kò ń ṣọkọ ayé ọkọ bonú wá fẹ pé wọn á lọkọ ọrun wọn kọ fíìmù sábẹ ni ẹlẹkọọ ló máa ṣàlàyé kí ló wà behind ẹ kọlọ mú wa débẹ a sì ń bọ wá spiritual husband a máa ṣàlàyé nípa ẹ mo máa ń sọ pé message of life àyè tá à ń lọ jìnà ṣùgbọn a fẹ máa mú jìdòjìdò àwọn ohun tá a rí pé ó ń ṣẹlẹ láyìíká wa yẹn kí ló fà á tó fi ń ṣẹlẹ ń tà wá after ń bìbà yìí nìyẹn mo má dẹ̀ sọ wípé platform yìí kò ń ṣe pàkan wá bí láti máa wo kádàrá fáwọn èèyàn gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ nípa kádàrá ẹ̀ kó kàn sí wa ní message of life spiritual home ń tà ń ṣe ni gẹ́gẹ́ bí ntọ́lọ́hún fi mọ̀ wá a ò láàmọ́ ju gbogbo ayé lọ ṣùgbọ́n a níwọ̀nba ntọ́lọ́hún fún wa mọ̀ a lè fi ṣayé láǹfààní ṣùgbọ́n lórí platform yìí à ń ṣàlàyé gbogbo ohun tó rú ayé lójú tá a ní láti mọ̀ most especially nílẹ̀ yorùbá ó ṣe pàtàkì fún wa àwa dúdú wa kì í sábà mọyì ntọ́lọ́hún bá fún wa tó bá yẹ pé white ni a máa sáré máa gbé wọn gẹ̀gẹ̀ n tó bá jẹ́ tiwa ò kí ń yú kò kí ń rọrùn fún wa Mrs. Olúwaṣẹ́un Adéọlá wọ́n ní yorùbá tá à ń sọ yìí ti lágbára jù ọlọ́run mọ̀ṣáánú ìran yorùbá la fẹ́ ní ètò tá à ń ṣe yìí ni a fẹ́ fi dájú kọ torí pé àyè tá a ṣe ń lọ message of life jìnà yẹn ló fà á ta tí òfin tá a fi máa attach àìmọye nǹkan kan wọnú ẹ̀ ẹ máa rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn òyìnbó tó ń jábọ́ lẹ́nu mi náà kì í wá rárá tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí mo rí pé àwọn ẹ̀dá kan wà tó yá sí pé wọ́n nídìí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ mọ̀ máa wò pé ó dàgbé bàbá yorùbá lélẹ́yìí
ló ń jẹ́ ká máa fi gbogbo ohun tó ń wọlé sí yẹn àti pé bẹ́ẹ̀ lómi ìta máa pé illiterate ni gà yìí kó bá wo pópò nu lẹni tó ń bá òun sọ̀rọ̀ ìyẹn ló fa gbogbo àwọn òyìnbó tó ń jáwọnú ẹ̀ yẹn tí ò bá ń ṣe bẹ́ẹ̀ yorùbá pọ́nńbélé ni tá a bá máa sọ láàyè yìí. ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ òun ni wípé agbára èrò wọn wá ní á lágbájá ọ̀rọ̀ yìí là ń sọ lọ́wọ́ lẹ fi kọjá yẹn ọmọ ọkọ ni yín ń tà ń sọ ni pé èèyàn kọjá lásìkò tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ kò túmọ̀ sí pọ́mọ ọkọ ni ẹ fẹ́ dá ẹ nọ́mbà èèyàn ó wá pè yín lásìkò yẹn kò mí ń pọ́mọ ọkọ ni ń tà ń pè ní airwave èémí tẹ́ ẹ fàtímú tó kọ̀ǹtró èrò tó ní kẹ́ ẹ pè yẹn ó ti kọ̀ǹtró èrò lọ́dọ̀ tiẹ̀ náà ní kóun náà pè bó ti kọ̀ǹtró èrò lọ́dọ̀ tiẹ̀ yẹn òun á yáwọ́ láti pè yín ẹ fẹ́ dá ẹ nọ́mbà kọ́ọ̀lù ẹ wá wọlé bóyá ti wọlé yẹn sọ wípé ohun tó ń consume energy thought ohun tó ń produce thought tó ń di èrò nínú ọmọ ènìyàn kíní yẹn tó dèrò sọ́dọ̀ tí ó di èrò sọ́dọ̀ tí ẹ̀ náà yẹn ló fà tó pé lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tó bá fẹ́ ṣe nǹkan tó bá ti pé kíní ìhùn mi ṣe ó fẹ́ create nǹkan kan tó tuntun sínú ayé àwọn ẹlẹ́kọ̀ọ́ a máa wá sọ fẹ́ni tó fẹ́ ṣe nǹkan tó tuntun sínú ayé yẹn pé ohun tó ń rò pé ó fẹ́ ṣe yẹn yá tètè ṣe é nítorí pé bó o ṣe ń rò ó yẹn àìmọye ẹgbẹgbẹ̀rún èèyàn náà ló ń ronú ẹ̀ torí pé ohun tó gbé ìrònú wá sí wọ lọ́kàn wípé o fẹ́ ṣe nǹkan kan mi mọ tí mo fẹ́ pè é ok mo fẹ́ dá ìjọ kan sílẹ̀ tá ò máa pè ní message of life ta ó ti máa kọ́ àwọn èèyàn ta ó ti máa ṣàlàyé àwọn nǹkan tó rújú fáwọn ènìyàn bó o ṣe ń rò ó yẹn ìwọ nìkan kọ́ lẹni tó lù wá pè má rò pé ìwọ nìkan ló wà láyé àwọn tí wọ́n ń ronú bó o ṣe ń ronú yẹn pọ̀ ló fi gbọ́dọ̀ tètè ṣèyí tó wá sí wọ lọ́kàn yẹn torí pé airwave tó gbé wá sí wọ lọ́kàn ó gbé sọ́dọ̀ sọ́kàn battalions of èèyàn thought yẹn ti wá sí wọn lọ́kàn àti lè execute tí wọ́n ń rò yẹn ló di problem sọ́gbọ̀lọpọ̀ èèyàn lọ́rùn la fi máa ń sọ wípé tó o bá ti rò tó o bá mọ̀ tó dáa má procrastinate procrastination is not a sign of success it's not a way of success not a way to success tí o bá ti ń procrastinate pé tó bá dọ̀la màá ṣe kinní yìí àwọn tí ò mọ kinní yẹn ṣètò ẹ̀ wọ́n á gbàwájú ẹ̀ láti ṣe n tó ń jẹ́ agbára ẹ̀rọ yẹn torí pé ìràwọ̀ tó sọ fún ẹ wípé o lẹ́bùn kinní yìí láti ṣe ó ń sọ fáwọn èèyàn tó kù náà wípé ìwọ náà lè ṣe kinní yìí níjọ́ míì ẹni tó fẹ́ bà ẹ́ jẹ́ àbẹ́ni tó fẹ́ èèyàn méjì tí wọ́n fẹ́ bára wọn jà àsìkò kan náà lè ro máa wá sí wọn lọ́kàn pé mo dẹ̀ ti yé ti lágbájá ẹni kejì náà ni inú dẹ̀ ń bí mi sí wọ́n wá pàdé ní battlefield n tó wà lọ́kàn lágbájá náà ti wà lọ́kàn tàmẹ̀lú torí bí ìwọ̀n kan náà ló fi èrò yẹn sí wọn lọ́kàn bọ́ ṣe máa bẹ̀rẹ̀ ìjà nìyẹn la fi máa ń sọ fún ọmọ ènìyàn wípé èrò ọkàn ẹ máa rò dáadáa ro èrò oore kó o lè gbẹ̀san rẹ̀ nítorí pé kámà tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lọ a sọ̀rọ̀ nípa kámà látorí on the 13 on the 14 on the 16 on the 17 tí o gba àwọn tá a bá bí láwọn ọjọ́ yẹn o gbèsè ayé báyìí ni wọ́n fẹ́ lò fún gbogbo ẹni tó ṣẹ̀ ń wọlé tó ṣẹ̀ ń join message of life tá a bá padà sórí àwọn fídíò yẹn a máa ráwọn tá a ti sọ lórí ọ̀rọ̀ wọn fẹ́ni tán bílíọ̀nù 13 o ìgbésí ayé báyìí ló fẹ́ leave nítorí pé ó wáyé wá san gbèsè ni ẹni tán bílíọ̀nù 14 o ìgbésí ayé báyìí on the 16 o ìgbésí ayé báyìí on the 17 o ìgbésí ayé báyìí on the 19 o ìgbésí ayé báyìí a ti sọ gbogbo yẹn lọ ṣùgbọ́n kí ni tó ń bí kámà èrò ló ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ ohun tó ṣe níṣẹ́ tó ti fèrò bàjẹ́ wàá padà wàá jìyà ẹ̀ o ọlọ́run má ṣe wá lóní ìyà má jìyà jìyà o ìyàtẹ́lò mi ń jẹ lásìkò yìí kò tí ì tán ó tó ti ń fọwọ́ fà mí ẹni tán bí sórí kámà 14 tó tún wá ń fi ìyà jà àwọn obìnrin ṣe mọ̀ pé ó tún ń dá gbèsè kún gbèsè ni ẹni tán bí sórí kámà kan tó tún wá ń dá wàhálà thought èrò òfin bayé ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lára ọmọ ènìyàn la fi máa ń sọ pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣọ̀rọ̀ tó máa sọ ọ́ torí pé agbára ọ̀rọ̀ wà ohun tó sọ ọ̀rọ̀ yẹn sí ẹníkùn tó fi ń sọ òun náà ló ń kọ kádàrá ló ń kọ kádàrá lé ẹ lórí ẹni ìfẹ́ l'accident lápèjúwe agbára èrò là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ó ti wà lákọsílẹ̀ pé tẹ́ni bá ti jáde o lọ́n di 17 oṣù kẹrin oṣù kejìlá ọdún 2019
ìyẹn ti lọ kò ní já sí pé bóyá a ti sọ̀rọ̀ burúkú sínú ayé ẹnìkan. Peter ni bá ti jáde o lọ́nì 17 oṣù kejìlá ọdún 2019 o ó fẹ́ lọ l'accident. Ìràwọ̀ tó ní kẹ́nìyẹn l'accident yẹn òun ló máa produce èròkerò sínú driver. Ìyá kan wò pé àwọn ìyá mi mo ti wà okay mo ti wà all right bye ẹjẹ ọ torí ọlọ́run. Ó ń wa mọ́tò ó dẹ̀ mú nǹkan. Ẹlòmíràn máa wa mọ́tò wá tún máa gbéná sẹ́nu. Ìràwọ̀ tó sọ pé lọ́wọ́jà yìí gbọ́dọ̀ l'accident kó kú dànù. Ìràwọ̀ yẹn ló máa bá driver sọ̀rọ̀. Bí ẹ ṣe máa bẹ̀ sí wà kú wà nìyẹn. Wọ́n á lọ kíra wọn bàbá ẹ̀ tirẹ́là. Àwa sọ pé ayé ni. Kí ló kọ́ ń jáyé? A sì ń bọ̀ wábẹ̀ o. Mo rántí jọ́dẹ̀ nìkan bí wípé ṣé lóòótọ́ láyé wà ṣá. Lórí message of life ẹjọ́ ṣé ẹ nígbàgbọ́ pé ayé wà? Ayé wà. Ẹlẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ò gbọdọ̀ sọ pé kò sáyé. Gbogbo ẹni tó bá sọ pé kò sáyé bóyá ká sọ pé ayé ń ṣe. Bẹ́ẹ̀ni gbogbo ẹni bá sọ pé kò sáyé ayé ń ṣe nìyẹn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti bá tó ní kò sí tó ń jáyé. Ayé tó ń ṣe yẹn gangan náà ló fi gbà pé kò sí tó ń jáyé. Ayé ń ṣe nìyẹn. So ayé wà. Ọlọ́run má jẹ́ àríjà ayé. Ẹnìkan tún ṣàdúrà pé nínú káyé tẹ̀lé èèyàn àti káyé padà lẹ́yìn èèyàn. Èwo lèèyàn lè ṣàmì ẹ̀? Káyé ó máa tẹ̀lé èèyàn àbí káyé padà lẹ́yìn èèyàn? Ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ àtàníyàn ẹni tó sọ o. Torí tó máa pé ayé ń tẹ̀lé bóyá ó lérò lẹ́yìn. Wọ́n sọ pé ayé gbà fún ayé ń tẹ̀lé. Tó bá tún wá sọ pé ayé ń tẹ̀lé bóyá àwọn ayé gangan. Tó bá tún wá láyé padà lẹ́yìn ẹ̀. Ó lè jáwọ́ crowd tó ń support ẹ̀ yẹn wọ́n padà lẹ́yìn ọlọ́mọ yẹn káyé padà lẹ́yìn wa o. Tó bá tún wá láyé gangan tún wá padà lẹ́yìn èèyàn. Ayé gangan ò tún wá gbọdọ̀ padà lẹ́yìn èèyàn ọlọ́run má jẹ́ àṣàgbákò. So ibi tá à ń lọ agbára èrò kí ni tó ń di èrò sínú ọmọ ènìyàn? Èrò ló ń di ọ̀rọ̀ ọ̀rọ̀ ni ò ní tán. Lọ́ fi máa sọ pé ṣọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ dáadáa torí pé ohun tó bá sọ sínú ayé ẹlòmíì ọ̀rọ̀ tó sọ tó bá yé ẹnìkan jẹ́ ẹlòmíì lẹ́nu oró wọn á ló wo eyín òkè ni. Èèyàn wo eyín èkè kan ló fi ń lẹ́nu oró wa àmọ́ ẹni tó wo eyín ìsàlẹ̀ tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń ba nǹkan jẹ́. Ṣùgbọ́n ìgbàgbọ́ Yorùbá nìyẹn pé téèyàn bá ti wo eyín tí ó bá ti jẹ́ pé eyín òkè ló kọ́kọ́ wò. Wọ́n á kọ́kọ́ lọ yọ́ dànù náà pé ẹ má yẹ kọ́ ọmọ yìí kó bá wa kó má ní pé gbogbo agbolé ló máa bàjẹ́ tán. Ọ̀rọ̀ tó o sọ ò ní kú ni Yorùbá fi máa ń sọ wípé èèyàn ogún ọdún máa ń ṣe kí ni ó máa ń gbóná fẹlifẹli. Wọ́n á ní èèyàn ogún ọdún ń gbóná fẹlifẹli o. Wípé ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹnu ẹ kó o ṣọ́ ọ sọ kó o má bàa sọ sọkúsọ. Má sọ ohun tó máa padà bà ẹ jẹ́. Mo máa ń ṣàdúrà kan pé Ọlọ́run má ṣe wá ní irinṣẹ́ aburú fọ́mọlà kejì. Ẹlòmíà ní kí ló dé tá a fi ń ṣàdúrà bẹ̀. Tó o bá fi lè ṣaburú fẹ́nìkan tó o wá ara burú yẹn ṣe successfully bóyá o rèrò kérò táyé nǹkan tí nǹkan fi wá ṣẹnu yẹn àbó o sọ̀rọ̀ kọ̀rọ̀ tí nǹkan fi wá ṣẹnu yẹn. Tó o bá fi lè sọ tó ṣe bẹ́ẹ̀ ìránṣẹ́ aburú ni ẹ́. Gbogbo ìránṣẹ́ aburú á padà gbẹ̀san aburú. Wọ́n wá ní Ọlọ́run ló lò ẹ́ kó o ṣèkà fún kò ṣe pé wọ́n lo mọ̀ọ́mọ́. Okay no problem á lo ẹlòmíì kó ṣèkà fún wọn náà. Ó simple ohun tá à ń pè ní law of karma nìyẹn. Now ẹja bọ́ sínú gbàgede ọ̀rọ̀ gangan. Inú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ òun ni pé kí ni ọ̀rọ̀ àti pé báwo ni ọ̀rọ̀ ṣe níṣe pẹ̀lú kádàrá wa. Èrò ń gbà nínú ọkàn òun ló ń di ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló ń di àdúrà lára ọmọ ènìyàn torí pé lára ọ̀rọ̀ làdúrà wà. Mo máa ń sọ lára ọ̀rọ̀ náà lè pé wà tó rọ̀rọ̀ sáni. Ọ̀rọ̀ èrò inú ló ń bí ìgbàgbọ́ wípé mo nígbàgbọ́ nínú Ọlọ́run àbí mo nígbàgbọ́ nínú lágbájá àbí mo nígbàgbọ́ nínú òjíṣẹ́ báyìí. Èrò ọkàn ló ti ń bẹ̀rẹ̀ tó ní ṣe pẹ̀lú wave. Wave yìí ló fà tó já sí pé tó bá wà nínú community kan tó bá wà nínú láwùjọ àwọn aláìní láwùjọ àwọn tí mentality wọn lò tí ẹjọ́ ń gba breathe kan náà sínú orí tìyẹn náà lè má fẹ́ pé. Torí pé àwùjọ tó wà ẹ́ wọ́n mí sínú wọ́n mí jáde ní tí wọ́n mí jáde yẹn àwọn energy tó wà nínú tí ò dá mọ́ tó ti bàjẹ́ ni wọ́n ń gbé jáde. Tọ́ bá gbé jáde ìwọ náà tún lè fà símú pẹ̀lú ohun tí wọ́n fẹ́ fà símú. Bẹ́ẹ̀rọ ṣe máa affect èèyàn nìyẹn. Tó o bá wà pẹ̀lú ẹni tí kádàrá ẹ̀ ò dáa Ọlọ́run má ṣe wá lóní kádàrá burúkú. Tó o bá pẹ̀lú ẹni tí nǹkan ń ṣe lọ́wọ́ vibration tó ń ṣe yẹn lè máa ṣèwọ náà nítorí pé ẹjọ́ ń mí láyè kan náà. Ẹni tó ní àdánwò lára wọ́n á sọ pé aládánwò ló ń bá gbélé.
tó bá ti ń bá irú èèyàn bẹ́ẹ̀ gbélé àgbákò tó ń ṣe ìwọ náà lè máa ṣe ẹ̀ ńbẹ̀ bẹ́ẹ̀ ni tí ẹni tá a kọ ire mọ́ nínú ilé àyànmọ́ tó bá ń bá olóríire gbé ẹ lè folóṣì tiẹ̀ wò lóṣì ibòmíì mo máa sọ pé ẹ lè folóṣì Amẹ́ríkà kẹ́ ẹ fi wé ti Nàìjíríà ẹ wá tún lè folóṣì Èkó kẹ́ ẹ fi wé lóṣì Abúlé kò jọra wọn because ohun tí wọ́n jọ ń fà sí mú atmosphere tó ń di agbára nínú ìgbésí ayé wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ lè folóṣì olóṣì Island kẹ́ ẹ fi wé ti Mainland kò jọra wọn olóṣì Island sì máa ná 200 lójú agbo olóṣì Mainland á ná N20. Ọlọ́run má jà á tòṣì o so èrò wave ohun tí gbogbo ayé jọ ń rò àwùjọ tó bá wà ibẹ̀ láti sọ̀rọ̀ wípé àwùjọ téèyàn bá wà ó ní í ṣe pẹ̀lú kádàrá èèyàn má máa wà pẹ̀lú ẹni tọpọlọ ẹ lò tó máa máa affect kádàrá ẹ torí ẹ̀rọ máa sọ pé fi ọ̀rẹ́ ẹ hàn mí màá sọ irú èèyàn tó jẹ́ so àwùjọ tó wà àtàwọn tó ń bá ṣe ó lè affect kádàrá ẹ tó bá mọ̀ ọ̀rẹ́ tó ń bá ṣe ó lè affect kádàrá ẹ tẹ́jọ́ ń ronú bákan náà ẹni tó tiẹ̀ wá ń kàdúná òun ronú bó fẹ́ pè é ó dẹ̀ pè é connection wà láàrin tó tó bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe jìnnà sí ayé tó yẹn ká tó wá sẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́jọ́ ń ronú bákan náà lẹ́yìn náà má sábà sọ wípé èrò ọkàn níjọ́ míì ó máa ń di àrùn ló fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá lè ronú ẹ máa sọ wípé má ronú má ronú o kó o má tún wá dá àrùn síra ẹ lára Yorùbá ti detect pé téèyàn bá ń ronú èèyàn lè sick ok kí ló wáá fà á tí ìrònú lásán tó fi fa sickness nínú ara ìrònú lásán le fa sickness nínú ara wáyé tí ìrònú fi máa fa sickness nínú ara pé èèyàn ronú pé ìbànújẹ́ bà kò yẹ kí èèyàn lè wáá di àdánwò sí lára débi tó máa bẹ̀rẹ̀ sí sick ó máa sick ìdí tó máa fi sick ni wípé ṣẹ́ rí nínú ara wa èrò ọkàn ó láwọn tó máa ń release tó ń jẹ́ bí acid sínú ikùn wa sínú system wa èrò ọkàn yìí kò wá kò mà sí kò tí nǹkan ṣẹlẹ̀ for real àbí nǹkan yẹn ò ń rò lọ́wọ́ wàá rí pé sometimes tó bá ń ronú pé o máa lówó o ì lówó yẹn lọ́wọ́ inú á dẹ̀ máa dùn èrò ọkàn ló sọ ẹ́ dàbẹ́ o owó á lówó lápò ṣùgbọ́n òun rò pé ha owó yìí ó mà ní pẹ́ tán inú á dẹ̀ máa bẹ̀jẹ́ wàá dẹ̀ ti máa fi pé mood ẹ ò da gbogbo system rẹ á ti máa drop o ní irinṣẹ́ ìdùnnú ṣùgbọ́n o ò rí ìdùnnú torí pé èrò ọkàn lásán ó ń control gbogbo ìgbésí ayé èèyàn n tó bá lè control mood ẹ ó ń control kádàrá ẹ màá wá sọ ní accurately wípé èrò ọkàn kọ́ ló ń control ẹ ìràwọ̀ tó wà nù kádàrá ló ṣiṣẹ́ lára ló sọra ẹ̀ di èrò tó ń yí nínú ẹnu ẹ àwọn kan wà tó pé tá a bá wo kádàrá wọn kò ní agbára ọ̀rọ̀ kò lẹ́bùn ọ̀rọ̀ irú ẹni bẹ́ẹ̀ a máa yàgbẹ́ sọ̀rọ̀ ni tẹ́ ẹ bá pè sọ̀rọ̀ láwùjọ ìrònú ẹ máa dọ́ọ̀lù ọpọlọ ẹ máa tutù ìràwọ̀ tó ní kọpọlọ ẹ dọ́ọ̀lù yẹn ló máa sọra ẹ di èrò thought nínú ọkàn ẹ tá a fi bẹ̀rẹ̀ sí ronú tí ò dáa ẹlòmíì agbanipani naturally nínú kádàrá ẹ ó lè jẹ́ spiritual ayakìlà ó dẹ̀ lè jẹ́ normal ayakìlà spiritual ayakìlà lẹni tẹ́ ẹ lọ bá spiritually sí pé bá ń pa lágbájá ló wá ní ọ ṣé o morúkọ yẹ ìyẹn ò le tó bẹ́ẹ̀ ó tún lò morúkọ yẹ ó ní kò le kò le tó bẹ́ẹ̀ kinní kan kì í mojú kinní kan kó tó pa kò le tó bẹ́ẹ̀ kò ní ṣé o ṣáà ti morúkọ òun nìkan wọ́n lòun mọ̀ kò sí wàhálà àbẹ́ pa spiritual ayakìlà ni ayakìlà tójú ayé lẹni tó ń lòbọn tó ń lorin tó ń làáké tó fi ń pààyàn ẹni tá a bá wá dá sínú ilé àyànmọ́ ẹ wípé agbanipalẹlẹ yìí á jẹ́ èyíkéyìí ọ̀nà tí ò bá máa gbà láti pani agbanipa tó ń ṣiṣẹ́ lára àwọn ìràwọ̀ kọ̀ọ̀kan tó sọ ọ́ dà bẹ́ẹ̀ ìyẹn ló máa lọ á lọ yíra padà á wá di thought thought yẹn ló máa blink nínú ọkàn ẹni yẹn pé ah mi ò like láti live life o ti dáàdi lò táwọn kan lọ ń ka bible yẹn I don't like it òun fẹ́ bọ́ sínú ayé a wá kọ́kọ́ mingle pẹ̀lú àwọn èèyàn ìràwọ̀ yẹn ló yíra ẹ̀ padà tó ń di èrò tó ń control life ẹ̀ ló fi máa dàbí pé àwọn kan náà ń tùnú kádàrá ẹ̀ ó máa dàbí pé ohun tó ń fẹ́ as in
ohun tó fẹ́ torí pé ogun téèyàn fẹ́ dà nínú èrò pátápátá ló wà. A sì ń bọ̀ wá fi nọ́mbà tẹ máa pè wá sí kalẹ̀ Mrs. Mariam Jimoh. Nọ́mbà tẹ máa pè wá sí lórí ètò yìí láti béèrè ìbéèrè a máa filẹ̀. Nọ́mbà tẹ máa pè wá sí lẹ́yìn ètò láti ṣe ìbéèrè àbí ẹ fẹ́ ṣèwádìí ohunkóhun a máa filẹ̀. Ẹ má já gbàgbé kọjọ́ tó lọ wípé ẹ̀tọ́ wa ni o, responsibility wa ni láti ṣí ẹ message of right fáyé káwọn èèyàn lè jàǹfààní ẹ̀mí ṣe hàn pé time ti lọ tó tó báyìí. A ní èrò ló máa ń di àìsàn sí ọmọ ènìyàn. Kí ló fà á tí èrò fi ń di àìsàn? Nítorí pé èrò yẹn ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ní gbogbo ara, ó dẹ̀ ń ṣiṣẹ́ ní gbogbo ìgbésí ayé èèyàn, ó dẹ̀ máa control kádàrá ẹ̀ torí pé connection ni látara ìràwọ̀. Èrò bákan náà, òun ló ń ṣiṣẹ́ lára ẹlòmíì tó ń sọra ẹ̀ di tó sọ ọ́ di onímímọ̀ àbí ó sọ ọ́ di ẹni tó ń ríran bóyá lójú oorun. Torí pé thought, a máa sọ pé àwọn kan ní alerted mind. Ẹni tó ní alerted mind lẹni tó já sí pé gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ láyìíká ẹ̀ ọkàn àti máa sọ fun láì sùn kó sun ó bọ̀ ẹ̀mí àti máa sọ fun pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ó lè wọ pé ah àwọn nípa dé máa tó múná dé kó tó sọ ọ́ dílẹ̀ iná dé. Lọ́gọ́jà yìí máa ṣe nǹkan báyìí kó tó sọ dílé kínní yẹn á ṣẹlẹ̀. So kí ló di èrò nínú ẹ̀? Báwo lèrú ẹ ṣe wá wà active tó tó bẹ́ẹ̀? Ó ní í ṣe pẹ̀lú kádàrá ẹ̀, ó ní í ṣe pẹ̀lú àwọn ìràwọ̀ torí pé connection wà lára èrò yẹn àti ìràwọ̀. Ẹ jẹ́ ká fi àsìkò lẹ̀ díẹ̀ torí pé mi mọ̀ pé àsìkò wa ti lọ tó báyìí. Àwọn tá a dẹ̀ fẹ́ ṣàlàyé nípa èrò pọ̀ torí pé èrò ló di àṣẹ, ló di agbára. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá wọ́n á gbé igi kan kalẹ̀ báyìí, ó lè jẹ́ igi ńlá ìrókò. Nígbà tó kàn wọ́n bá ti sọ pé ẹ jẹ́ á máa ṣe nǹkan kan sára igi náà, wọ́n máa lọ bá a pé ìwọ igi yìí o, nǹkan báyìí la fẹ́ kó o máa ṣe fún wa, nǹkan báyìí dẹ̀ la fẹ́ máa fún ẹ jẹ. A ó máa pa ewúrẹ́ fún ẹ, a sì fẹ́ kó o máa dáàbò bò wá nù ìlú yìí. Ọ̀rọ̀ ni wọ́n sọ sí ara igi yẹn. Ẹ wọ́n pé kí ni living soul tó wà lára igi yẹn tó fi dàbí pé igi yẹn ń gbọ́? Ká lè mọ bí ọ̀rọ̀ ṣe lágbára tó. A ṣàlàyé bí èrò ṣe lágbára tó, bọ́rọ̀ ṣe lágbára tó, méjèèjì là ń mú àlàyé lórí ẹ̀ papọ̀. Lọ́sẹ̀ tó lọ la mú ọ̀rọ̀. Lọ́sẹ̀ yìí à ń sọ̀rọ̀ nípa èrò. Èrò ló ń di ọ̀rọ̀ torí pé èrò ló ń bí ọ̀rọ̀. Èrò ọkàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ. Kò ń ṣe èrò crowd o. Èrò ọkàn ló ń bí ọ̀rọ̀ téèyàn ń sọ jáde. Wọ́n wá dìde. Èrò ọkàn làwọn kan ni wọ́n pè láníyàn. Pé kó o tó ṣe nǹkan, àníyàn kọ́ ṣe kí ni? Aṣíwájú ìyẹn túmọ̀ sí pé there should be a thought behind gbogbo ohun tó bá fẹ́ sọ. Nǹkan kan gbọ́dọ̀ kọ́ wá sí ẹnu. Gbogbo ẹni tí ó bá ń sọ̀rọ̀ kó tó ronú orí wọn ò ń pé. Wọ́n sọ pé ó ti sọ̀rọ̀ tán kó tó ronú. Bíkọ́sì o gbọ́dọ̀ kọ́ ronú kó tó sọ̀rọ̀ ni. Ẹlòmíràn ti wá kọ́ sọ̀rọ̀ kó tó rò pé ah ohun tóun máa sọ yìí kọ́ ló yẹ kóun sọ. Àwọn tọpọlọ wọn ń fèlì nìyẹn. Ó ní í ṣe pẹ̀lú ìràwọ̀. Wọ́n á lọ bá igi pé nǹkan báyìí la a fẹ́ máa pa ewúrẹ́ fún ẹ lóṣooṣù. A sì fẹ́ kó o dáàbò bò lu wa. Tá a bá ti fi dè pa kinní yẹn fún ẹ kí gbogbo ibi tó bá wà ń lu wa, kí gbogbo ibi tó bá wà ń lu wa kó dúró. Tọ́ bá pa fún lẹ́ẹ̀kínní yẹn kejì, wọn ò lè pa fún dórí ẹlẹ́ẹ̀keje kí igi yẹn tó máa wà active. Èrò ọkàn látara ọ̀rọ̀ ni wọ́n fi àṣẹ nínú ọ̀rọ̀ tá a ti sọ wípé òun ni méjèèje tá a kọ́kọ́ ṣàlàyé yẹn. Àṣẹ ọ̀rọ̀ tá a ti sọ yẹn wọ́n wá project ẹ̀ sára igi yẹn bí igi ṣe máa bẹ̀rẹ̀ sí dá wọn lóhùn yẹn. A ó wá pè wọ́n lólórìṣà. Ohun tó ń jẹ́ òòṣà lára igi yẹn ara wọn náà ló ti jáde. Torí pé ohun tó ń jẹ́ èèyàn lára tìyẹ náà ló fi produce ọmọ tó jáde lára yẹn. Nọ́mbà tá a máa pè wá sí lórí ètò láti fi béèrè ìbéèrè torí àwọn èèyàn ti ń béèrè òun ni 08095925036. Lásìkò mọ́ 08095925036 lẹ́ẹ̀kan sí 08095925036 personal number wa a sì ń bọ̀ wá láti fi sí orí ètò gẹ́gẹ́ bí ìbéèrè Lady Mrs. Precious Betty Best. A sì ń bọ̀ wá láti fi personal number yẹn sórí ètò ṣùgbọ́n nọ́mbà tá a máa pè wá sí ó lè jẹ́ lórí previous lecture tá a ti ṣe sẹ́yìn. A ti sọ̀rọ̀ nípa karma, a ti sọ̀rọ̀ nípa ikú, a ti sọ̀rọ̀ nípa reincarnation èèyàn ń padà wá sáyé, a ti sọ̀rọ̀ nípa kádàrá àti àsìkò, a ti sọ̀rọ̀ nípa ìmọye nǹkan
So o le je eyikeyi lori awon ta ti so seyin abo ohun ko ohun to ba ru eyan mi na loju to ri po n se layika e pe wa sori eto lọwọlọwọ bayi lori nọmba ti a n pe ta n fi kalẹ yi 08095 925036 08095 925036. Ọrọ ohun to ba mu to fi sọrọ sinu aye eyan pe iwa ajayi o de je mi lẹran o de je mi ni elubo bo se n lọ yẹn o lọ n ku ni aja yẹn de ku awọn ti won lagbara ọrọ bẹẹ wọn a sọ fun igi pe igi iya fẹ ko ma gba wa o gbọdọ gba wọn tori pe wọn ti project ase ọrọ sara igi yẹn wọn a sọ bẹẹ fokuta wọn a sọ bẹẹ funrin lo fa tawọn eyan awọn eleko sọ wipe ọmọ eniyan we are multidimensional being multidimensional being ko sara ti ọmọ eyan o le da awọn kan ni wọn ba awọn isun eyan de ni wọn awọn kan ni wọn ba ajọnu sun eyan ni wọn awọn kan ni wọn a lọ ka ẹ ni egbere se ri pe influence agbara tọlọrun fun ọmọ eyan yẹn ti pọ ju o pọ gan ko si teyan o le tọrun ara ẹ da elomiin sọra ẹ di kini o atunda re pada se eyan so agbara oro naa ni gbogbo nkan mo so wi pe awon baba wa nle nile yoruba ton ba pari awon nkan kan won tun wa ba wijo won ba wijo won soro sinu aye kini yen kikini yen o le dase oro ton fe so sinu oro si lase lori number ta fe bere si on 08095925036 nọmba ti a ma pe wa si lati bere ibere lori eto yala lori eto ta n se lọwọ yi lori agbara ero abi agbara oro abi lori awon ti a ti soro nipa iseyin a ma gba ipe kan abi keji to ra o lasiko iyen ti olorun ba ni ki ipe o ba wa lori eto yen ki a to so di ojo mi ojo re so awon ta n salaye bo ohun ni agbara ero agbara oro bawo loro se dase wọn ni ọrọ jade ase tẹle ki lo n dase lara ọrọ yeah we are multidimensional being ben so ki lo n dase lara ọmọ eniyan n to n dase yẹn irawọ ni elomi wa to ja si pe a o kọ ni alaseyori ṣugbọn akọ lolowo a o da alalaseyori ṣugbọn a da lolowo iru mk o abiola nse a ò kọ́ ló nípò ṣùgbọ́n a dáa lólówó àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú kádàrá èèyàn tó ń di èrò pín sí méjì negative thought ó rò dáadáa àbò rò burú èrò tó rò dáadáa yẹn náà tún pín sí méjì ẹ já gba ìpè wọlé hello. Waleykum salam musulumi lẹni tó ń bá wa sọ̀rọ̀ Mr. Shuaib al-Imam Shuaib láti ìlú Ajégúnlẹ̀ àbí orí ètò message of life lẹ́wàáyé nínú àwọn tí wọ́n ti ń bá wa bọ̀ wá tipẹ́tipẹ́ nìyẹn ó tó jọ mẹ́ta lórí ètò ọlọ́run wa fi wá lọ́kàn balẹ̀ kí ni o tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò báyìí. Mo really appreciate ya. N tó wà ń bẹ̀ ni pé
àlàyé ń tún bá gbọ́ torí nẹ́tíwọ́ọ̀kì yẹn ó dà pé ó ń fèlè díẹ̀díẹ̀ wípé gbogbo ohun tá à ń sọ tá à ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ á máa dàbí pé a sì ti lọ́ bẹ́ẹ̀ kọ́ nígbà téèyàn bọ́gà pé ó wà lákọsílẹ̀ ìdáni bẹ́ẹ̀ ni ó wà lákọsílẹ̀ ìdáni nínú báìbù náà ó wà lákọsílẹ̀ káàkiri àwọn ìwé àkọsílẹ̀ tá a ní ìdí tá a fi wá sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ kò túmọ̀ sí pé ẹni tó ń sọ̀rọ̀ yìí aláìmoore sọlọ́run ni kò túmọ̀ sí pé ẹni tó ń sọ̀rọ̀ yìí abọ̀rìṣà ni ẹlẹ́sìn lẹni tó ń sọ̀rọ̀ ṣùgbọ́n tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í sọ̀rọ̀ wípé a fẹ́ máa ka ọlọ́run kan sọ wípé tá à ń sọ níbi kọ́ nìyẹn téèyàn bá ti wá yìí dá ó wọnú ẹ̀sìn tòun kí oníkálukú á dì mú bẹ́ẹ̀ bó bá ṣe wọnú ẹ̀sìn oníkálukú bí pásítọ̀ bá dé bẹ́ẹ̀ wọnú ẹ̀sìn tòun á gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n tá à ń ṣàlàyé ń bí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ mùsùlùmí mi à ń sọ yìí pé ẹyẹ ẹsìn ó wà nínú ẹsìn mùsùlùmí ni mùsùlùmí mi àti mùsùlùmí ìsìláàmù tòun mùsùlùmí tó ní kò sínú ìsìláàmù tòun kí la fẹ́ bá ajà fún mùsùlùmí tó bá yẹ sọ pé mùsùlùmí tòun welcome náà ni bí kìrìsìtẹ́nì bá ló wà nù tòun welcome náà ni ṣùgbọ́n tá à ń sọ̀rọ̀ ẹ̀ á sọ̀rọ̀ nípa pátì à ń sọ̀rọ̀ nípa ohun tí gbogbo ayé ní láti tẹ́tí gbọ́ ni ẹlòmíì ò létí gbọ́ nígbà tí jésù wọ bethlehem pé tábà tí bẹ̀rẹ̀ sọ pé nígbà táná bí wọnú pé ọ̀rọ̀ mọ̀ọ́mọ̀ là ń sọ ọ̀rọ̀ mọ̀ọ́mọ̀ kọ́ là ń sọ ṣùgbọ́n ọ̀rọ̀ gbogbo ìjọ̀gbọ́n là ń sọ ọlọ́run dẹ̀ ń jẹ́ jì tá a fẹ́ yọ tàwọn òjì àsìkò wa ti ó ti lọ ṣùgbọ́n kì í ṣe pé ṣùgbọ́n torí pé ohun tá a ṣe ni la fi ń sọ pé ọ̀rọ̀ là ń sọ ṣùgbọ́n ẹni tó bá rí pé wọnú ẹ̀ so ohun tí à ń ṣàlàyé láàyè yìí nìyẹn ní fa àsìkò ogun mo máa ń sábà ń sọ wípé mẹ́sẹ̀gì ọ̀rọ̀ property gbogbo ayé ni tá a gbọ́dọ̀ tọ́ ọmọ gbogbo wa ni tá a gbọ́dọ̀ rè báwo la ṣe fẹ́ re message of life ni pé ká jẹ́ kí àwọn ọmọ ènìyàn kí wọ́n jẹ́ àǹfààní tá à ń gbọ́ yìí látọwọ́ tiwa náà manage ọ̀rọ̀ ẹnu ẹ kó o má bàa sọ̀sọ́ kúrò manage èrò inú ẹ kó o má bàa máa rò kúrò nítorí o máa ń ba kádàrà ẹlòmíì jẹ o ń ba kádàrà tiẹ̀ náà jẹ́ njọ́ míì tó o bá manage ẹ dáadáa èròkurò ó lè fa ìbànújẹ ó lè fa àìsàn ó lè fa àrùn ó lè fa àìmọye nǹkan ìlọsíwájú ọmọ ènìyàn àbí àìtẹ̀síwájú àbí àìṣedéédé kọ́lọ́ má jẹ́ á padà sẹ́yìn kó máa mú wa tẹ̀síwájú ẹgbẹ́ ní gbogbo ọ̀sẹ̀ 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 gbogbo wa ni láàmú aráyé gbọ́ kí gbogbo aráyé ṣe kí ni gbogbo ẹni tó wò wá lálẹ́ yìí ọlọ́run ò ní jẹ́ ká síta lẹ́yìn ó jẹ́ àwò mọ́ a ò ní lè gba kọ́ọ̀ kankan mọ́ ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ nìyẹn gbogbo etí tó gbọ́ alálẹ́ kó jẹ́ òpin gbígbọ́ èyí tẹ́ ẹ rí lálẹ́ yìí kò ní jẹ́ òpin èyí táwa náà sọ lálẹ́ yìí kò ní jẹ́ òpin sísọ ẹ má jẹ́ àgbà pé ẹ̀tọ́ wa ni láti ṣí ẹ mẹ́sẹ̀jì ọ̀pọ̀ ayé gbogbo ẹni tẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí kétò yìí má kú láti us ní uk ní dubai ní qatar ní níbotú ní russia ní àti ìyàdò nàìjíríà náà tẹ̀ ń dúró tì wá tí ẹ̀ ń wà pẹ̀lú wa oman ní àwọn tí wọ́n wà lóman náà ọlọ́run á dúró tì yín á ṣàánú fún yín gbogbo ẹni tẹ́ wà lókè òkun ẹ̀ kéré òkun wálé gbogbo ata wa nílẹ̀ yorùbá nàìjíríà ń bí ní gbogbo ibikíbi tá a bá tún ti ń gbọ́ wa a máa kérò òkú wálé ọkàn wa balẹ̀ ayé wa ò ní bàjẹ́ èkó ò ní bàjẹ́ nàìjíríà ò ní bàjẹ́ ìlú oníkálukú wa ò ní bàjẹ́.
gbogbo àwọn tá a gbára wọn kọjá tí wàá bu omi mímọ̀ mu látara wọn, ọlọ́run a bá wa túbọ̀ ṣàánú fún wọn, ọlọ́run a bá wa san wọn lẹ́sàn dáadáa. Títa ó tún máa fi pàṣẹ sí lẹ́yìn ètò òun ní 21-7997 láti béèrè ìbéèrè àbí láti mọ ohunkóhun tá a bá fẹ́ mọ̀. Nọ́mbà tá a máa pè wá sí lẹ́yìn ètò 0-2-9-9-7 oníyanṣẹ́ ọlọ́ka ṣe ọlọ́ka jẹ́ náà ẹ̀kọ́ àìbínú. Mo máa ń sọ wípé bọ́lọ́run bá fúnni lẹ́bùn rẹ tí ò bá yan àwọn èèyàn rẹ tì í kí wọ́n appreciate n tó fún yẹn ẹ̀bùn yẹn waste láfi appreciate gbogbo èèyàn lólùfẹ́ wa. Ẹ ṣeun o, ẹ má jà gbàgbé láti follow message of life lórí page yìí, ẹ má jà gbàgbé láti subscribe sí message of life channel lórí YouTube. Tá a bá ti MOLF space TV MOLF TV a máa ní message of life type message of life gangan, but tá a bá type MOLF TV yẹn a tètè débi tí a lọ nbẹ. Já subscribe sí channel message of life yìí kọ́lọ́wọ́n ọba ó túnbọ̀ mú àwa náà tẹ̀síwájú. Títa ó tún máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, àìlé oṣù kan ò sí o, àfẹnitóṣù ò bá ní báláyé. Ẹ ṣeun púpọ̀.